kú dédé àsìkò yìí. Mo kí ọkùnrin, mo kó obìnrin, mo kí ọmọdé, mo kí ẹ̀yin bàbá mi nínú ilé, mo kí ẹ̀yin ìyá mi. Níbikíbi tẹ́ bá wà lónìí káàkiri àgbáyé, ojú tí ẹ fi ń wò mí, ojú náà ní fọ́. Etí tí ẹ fi ń gbọ́ mi, etí náà ní dì. Ìbànújẹ́ kò ní wọlé tọ̀ wá. Gbogbo ayé ò nílùú fún wa jó. Lápẹ̀ yẹn ṣe ń wò mí ní ìgbà àkọ́kọ́ ni. Orúkọ mi ni Dr. Abiza Bọ́ládé. Ẹ káàbọ̀ sórí ètò. Àṣírí ilé-ìwé àti ìgbọ̀n bàbá wa. Ẹni wá nǹkan fìdílé. Kẹ́ ẹ fìdílé nǹkan. Mo kí yín pé ẹ káàárọ̀. Ẹ káàsán. Ẹ kalẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín lólùfẹ́ mi pátápátá. Ẹ̀yin tí ẹ fún mi ní ìmọ̀ràn. Ẹ̀yin tí ẹ fún mi ní ẹ̀bùn. Oríṣiríṣi ẹ̀bùn tẹ́ ẹ fún mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin tí Ọlọ́run mọ̀. Ẹ̀yin bàbá mi tẹ wà ní òkè òkun. Ẹ̀yin ìyá mi tẹ wà nílùú òyìnbó. Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Ọkọ ọba àdába ò ní sáyín lẹ́sẹ̀. Ẹ kẹrù wá lé wá bá wa. Àwọn tá a wà nílùú yìí náà. Ayé ò ní ní wa. Ọ̀nà nínà wa o. Ìnáná bá yán ló ń kú sójú iná àti mi àti yín. Àní kú sọ́nà bí èéfí. Ẹ dákun. Mo bẹ̀ wá. Ẹ̀yin tẹ̀ ti subscribe. Ẹ dákun. Bá mi subscribe. Bá mi share program yìí. Bá mi like. Ẹ comment. Nǹkan tí ò bá yé yín ẹ béèrè. Màá ṣàlàyé fún yín. Yékéyéké. Bí mo wá fún wa lónìí, mo tún mú tuntun wá. Iná lè wò lọ́wọ́ mi. Ẹ rí báyìí. Ara àwọn tuntun tí mo mú wá nìyí. Ẹ wo igi tó wà lọ́wọ́ mi. Igi ẹ̀lú. Igi ẹ̀lú. Ẹ rí báyìí. Igi ẹ̀lú. Kí ni à ń fi igi ẹ̀lú yìí ṣe? Kí ni à ń fi igi ẹ̀lú yìí ṣe? Ní tá a fi ṣe pọ̀. Ẹni tí egbò adaajina bá mú. Egbò adaajina ẹni tí ó bá mú. Kí ná pè ládàjiná? Egbò tó mú èèyàn. Oṣù kan. Oṣù méjì. Kò san. Ọdún kan. Kò san. Ọdún méjì. Egbò iwá wà bẹ́ẹ̀ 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 tí ò wá san. Tó bá ti wá rí pé arúgbó pè ní ìjàmbá yìí pé èèyàn ní egbò adaajina yálà ọwọ́ ni ló ti ní ni àbí ẹsẹ̀. Kí la máa lọ wá nǹkan kékeré náà ni. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Tó bá pè yẹn ṣe wù mí nígbà àkọ́kọ́ ni. Orí ètò àṣírí ilé-ìwé àti egbò àwọn bàbá wa òun náà lẹwà yìí ètò kan ètò kan tí gbogbo yín ti mọ̀ bí ẹ mowó. Báwo la ṣe máa ṣe ẹ ká lọ wá egbò egbò ẹ̀lú igi yìí egbò ẹ̀ òun la máa lọ wá egbò ẹ̀lú á wà ṣá ti wà. Egbò tá a wà yìí a wà sun egbò yìí ní tútù. A sùn ṣé a ti sún. A sùn débi pé yóò di èédú. Ẹ ká ti bọná inú iná igi. Ẹ ká sún. Só ti jóná. Tó bá ti jiná tó ti jóná dáadáa tó ti di èédú. Èédú yẹn làwa lọ. A lọ tí ó kúná. Ṣé a ti lọ tó ti kúná? Ẹ dákun ẹ lólùfẹ́ mi pátápátá. Bá mi subscribe ẹ̀yin tẹ̀ ti subscribe bá mi subscribe. Bá mi ṣe àwọn program yìí. Nǹkan tí ò bá yé yín. Ẹ láǹfààní àti béèrè ìbéèrè. Ẹ pè mí sórí àwọn nọ́mbà mi. Màá ṣàlàyé fún yín. Dáradára. Tá bá ti wá lọ. Ẹni tó bá ní egbò adaajina. Kó máa kú sí ojú egbò yẹn. Ẹni tó ní egbò adaajina. Ẹni kó máa kú
powder yi si egbo yen oruko mo yi pada oruko mo yin aburo yin ololufe yin oruko mi Dr. Aziz Abolade oju ti e fi nwo mi oju na ni fo eti ti e fi ngbo mi eti na ni di orugodo aye oni ilu fun wajo ibanu je okere o tobi ko ni wole to wa gbogbo ololufe mi patapata dupe lowo yin o Olorun wo laanu o ti ta wa yi aba mi san lesson lere a si ni awon agbo lorisirisi awon pro ti wa a le ni jedi idakole gbogbo aisan to ba le ma se wa ni agbo ara ogbo e ti wa nle o wa nle lolokun ojo kan e dakun ni ti mo fa lawon ni olufemi na ni pe e ba mi subscribe ba me share program yi e ba me like e ire o digba kan na.